sábàdà ní ẹlù fún. Àsáyẹmí òdìlé Mọdákẹ́kẹ́ Akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó ọmọ Akin lójú ogun. Ọmọ arógun mọ̀mọ́ sá ọmọ arógun mọ̀mọ́ ti díhun wọ́n sì mọ́ kí bá bẹ́ yín. Ẹ̀yin lọ́mọ ẹ̀yà kọ̀ tí fáwọn bí èèyàn. Àkọ́mọ́sẹ̀ bá mi jà wọn ò ṣe bí. Àkọ́mọ́sẹ̀ bá mi jà èmi ọmọ ọmọdálẹ̀ ọ̀dọ́ lójú. Àkọ́gbè mi ooo tọ́rọ ni ọba gbè nídẹ lọ́rùn ní Mọdákẹ́kẹ́ lé. Ẹ̀yin lọ́mọ ẹ̀yà jíbọ̀ òwú alágbẹ̀dẹ ọ̀run. Ọ̀yọ́ ni mí Ọ̀yọ́ ni ìwà jọyọ́ra wa ni. Tó bá dojú ogun Ọ̀yọ́ bó bá dojú ìjà Ọ̀yọ́ lẹ́ o. Ológun ẹrú ni Mọdákẹ́kẹ́. Ọlọ́gbọ̀n wọ ọ̀fà ogun méje lúdẹ ọmọ yíbiri káàdì. Ọ̀fẹ́ kẹ̀kẹ́ ìjagun ìtẹrútẹrú. Ẹ̀yin lọ́mọdún ní kí ìkòkò láwọn Mọdákẹ́kẹ́ o. Ẹ̀yin lọ́mọdún ní kí ìkòkò láwọn èyí ẹ̀yin ló o. Ẹ mọ̀ ṣe yí kòkò nílé ẹgbẹ́rúngbé mi àṣẹ. Àṣẹ mi fẹ́nu tara tẹ́nu bá kọ wọlé nílé ẹgbẹ́rúngbé. Ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́ ojú kì í bá bẹ ìní. Ọmọ ìyígbìrì ọmọ bògùn yígbìrì lájà ń wọ́n sì mọ́ kí bá bẹ yín. Mọdákẹ́kẹ́ Akọ̀ráyè o. Ọmọ bá méjì àkọ́ bí ọ̀bọ̀là rí. Wọ́n ní ẹja kúkú kọrin tẹ́yẹ ní ọmọ ọkọ. Ọmọ fèdè jilẹ̀ bẹ́yẹ ẹgbẹ́ sọ̀rọ̀ ń wọ́n sì mọ́ kí bá bẹ yín. Mọdákẹ́kẹ́ o. Akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó ọmọ Akin lójú ogun. Mọdákẹ́kẹ́ Akọ̀ráyè o.